èyí ni ìrírí ayé ní abẹ́ ọ̀run tá a fi ń kọ́ ẹ̀yin àti èmi, tá a fi ń kọ́ra wa lọ́gbọ́n tó yẹ ká máa múlò fún ìtẹ̀síwájú àti ọgbọ́n àti òye fún ara wa. Ọkùnrin ọdẹ kan wà, ó jẹ́ olórí ọdẹ tí gbogbo ènìyàn mọ̀ pé yes, ọdẹ leléyìí. Ó lóògùn, ó lo gbogbo agbára rẹ̀ láàrin àwọn ọdẹ. Nígbà tí bàbá yẹn kú, wọ́n wá sọ fún ọmọ ẹ̀ pé iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe pọ̀ láàrin àwọn, nítorí agbára tí bàbá rẹ̀ ní, àwọn fẹ́ fìwọ náà ṣe olórí kọ́ ọjọ́ gà fáwọn, torí kẹ́wọ́n lè bá jẹ́ ipò ọlá tí bàbá rẹ̀ fi sílẹ̀, kẹ́wọ́n lè bá tún ní tán, ó lè kọ́ àwọn dáadáa. Òun náà bá gbà, ní ẹ bá fọmọ rẹ̀ yẹn ṣe olórí ọdẹ nílùú. Kò dẹ̀ tí ì níyàwó, wọ́n wá ní ó yẹ kó níyàwó, wọ́n wá ní kí wọ́n wá ìyàwó fún, wọ́n ní kó náà fagbára, kó lo àwọn agbára ọdẹ, kó fi wólẹ̀, kó wà tó dáa nínú àwọn obìnrin. Lòun náà bá wọ ọmọbìnrin kan, làwọn ọdẹ bá ṣeré fún, wọ́n ṣègbéyàwó fún. Nígbà wọ́n parí gbogbo ìgbéyàwó rẹ̀, ló bá sọ fún àwọn ọdẹ ẹgbẹ́ rẹ̀ pé nítorí wọ́n kàn fi dánlẹ́wò ni pé oṣù mẹ́ta òun ní lọ sínú igbó, àwọn dẹ̀ máa jẹran. Oníṣòkè agbára ọdẹ náà ló fẹ́ lò, ló fẹ́ fi ṣe yẹn, mọ́ bá lọ. Ló bá sọ fún ìyàwó rẹ̀, ìwọ ìyàwó mi, èmi ò ní jáde nínú ọdún ẹ̀ fún oṣù mẹ́ta, á dẹ̀ máa jẹran, ẹran dẹ̀ máa wà máa rẹ́ran. Ìyàwó ẹ̀ ní kò burú, ọkọ mi kò burú, tó bá ti dalẹ́ tí ẹ bá ti sùn, yóò gbọ́wọ́lé ìyàwó ẹ̀ lórí. A nítorí mo gbọ́wọ́lé ọ lórí kò sùn títí tí wọ́n fi dé ni o. Obìnrin yẹn ọba máa hanrun, ní ọba gbọ́nra jìgì, ó lè dàmọ̀tẹ́kùn, ní ọba bọ́ sórí àjà, yóò gborí àjà bọ̀ síta, yóò bá lọ sínú igbó ní ọlọ pẹran wá. Ó lè tó wákàtí méjì ní ọba padà. Tó bá ti dé, akọyà, ẹtu, oríṣiríṣi ẹran, akòdàlẹ̀. Tó bá ti kódàlẹ̀, á yíra padà, á di ọkùnrin padà. Á wá jí ìyàwó ẹ̀, ìyàwó ní ọba yájú, a ní kó wo ẹran. Ìyàwó ní ọmọ tìráì o, ọ̀gá ni ọ́ o, ọmọ tìráì o. Ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ṣe lọ́sẹ̀ kan, ó ṣe lọ́sẹ̀ kejì. Ìgbà yẹn ni ìyàwó rẹ̀ wá ní kóhun jẹ́ kó mọ̀ pé agbára máa gbé agbára mì, agbára ju agbára lọ. Ń bí agbára ẹnìkan bá pín sí, ẹnìkan ó tún ti bẹ̀rẹ̀. Ó wò ìyàwó rẹ̀ bí aláìmọ̀kan. Bó ṣe di ọ̀sẹ̀ tí àwọn fẹ́ farahàn báyìí, ló bá tún gbọ́wọ́lé ìyàwó ẹ̀ lálẹ́. Ìwọ ìyàwó mi, tí wọ́n fi dé ọ̀gbọ́dọ̀ jí o, ọ̀gbọ́dọ̀ jí. Ló bá pọ̀fọ̀. Tí ń lọ tí ń bọ̀, ọ̀gbọ́dọ̀ jí. Ló bá yíra gbìrì, ìyàwó náà hanrun, ló bá dẹkùn. Bó ṣe ní kòun, bó ṣe fo ibi àjà báyìí, ìyàwó ní calm down, padà lẹ́yìn pé sọ̀kalẹ̀ ìwọ́kẹ̀. Ó yà lẹ́nu. Ìyàwó ní ó yá, yíra padà sí èèyàn. Ó bá yíra padà, ló bá di ọkọ ẹ̀.
ìyàwó rẹ̀ ni ó lọ gbága wá, gbága kan bí gbága méjì inú yàrá ní bá gbága méjì oníjókòó wọkọ mi ọkọ bá jókòó ni ìyàwó náà bá jókòó. Ìyàwó ní ìsọkè nígbà yẹn kí ni ráàkì tí ọmọ kàn tí ọmọ fi gèlè kọ́ ìyàwó wọn kàn sínú yàrá yẹn, ìyàwó fi gèlè kọ́ tó pọ̀ bí gèlè yẹn tó 30. Ó ní wọ ọkọ mi ó ní ọkọ mi ó ní ọkọ mi olórí ọdẹ ó lóun lòún bá wí. Ó ní lọ mú gèlè kan wá nínú gèlè tó ń fi kọ́ yẹn, lọ mú gèlè kan wá kó wọn lọ mú gèlè wá, lọ mú gèlè kan wá ń bẹ. Èwo ní ntọ́ bá wù ọ́ ni o mú wá, eléyìí rárá ntọ́ bá wù ọ́ nínú gbogbo ẹ̀ iṣẹ́ kan náà ni ó ṣe. Lọ́dẹ yẹn bá mú gèlè kan fún ìyàwó ẹ̀, ìyàwó bá ṣẹ́ gèlè sí méjì báyìí ló bá nà jùlẹ̀. Ó ní ìwọ gèlè dẹ́kun, gèlè yẹn kàn dẹ́kun ni. Ó ní lọ pẹran wá fún wa ń bí, wọ́n ń gbọ́dọ̀ kọ́ lọ pẹran wá. Ó ní wọkọ̀ mi jókòó. Ọdẹ bẹ̀rù pé gèlè di ẹkùn ní ìsìn. Ó ní lọ pẹran wá. Gèlè tó ẹkùn yẹn bá lọ, ó fò kìnìún ọba lọ inú igbó. Kò ló ìṣẹ́jú 10 sí 15 ó ti kẹ́ran dé. Ó ní ìwọ tó ń lo wákàtí 2 bó ṣe kẹ́ran dé báyìí ló bá rọra gbá ìrù ẹkùn yẹn mú, ló bá tún di gèlè. Ó lọ́kọ mi gbà lọ fi kọ́. ọdẹ ọbẹ̀rù owó ó nítorí ẹran tó fẹ́ jẹ ọsọrọ ẹ̀dẹ́kùn ó lọ sínú igbó tọ́ọ̀dẹ tó gbóyà tó bá yìnbọn pa ọ́ ó kú nìyẹn, ó lè padà mọ́. Gèlè lárán lọ tọ́ọ̀dẹ kan bá gèlè tó bá yìnbọn sí gèlè yẹn tó pẹkùn yẹn nínú igbó, gèlè lọ pakọ̀ pẹkùn. Tá a bá retí gèlè tá a rí gèlè á tún rán gèlè míì. Ẹ̀yin ọmọ ọ̀yà ọdẹ wọlé agbára jẹ agbára lọ. Gèlè ni mo rán ẹlòmíà tó bá tí wọ́n bá pẹran fún wa ní ẹran ọdẹ dùn ó dàbí igi. Ó lè mọ̀ sí ẹran ge, ó lè jẹ́ pé àlùpàdé ẹran ni, ó lè jẹ́ pé igi lásán ní ẹ̀sọ́ di èèyàn, ní ẹ̀sọ́ di ẹranko tí wọ́n panú ìgbẹ́ lásán. Ìwọ tó lọ lágbára níbi agbára rẹ pín sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Ọdẹ yẹn ju ó bẹ̀rù ọkọ ní ọmọbìnrin yìí òun gbọ́wọ́ fún ọ. Ó nítorí ẹran ó fẹ́ jẹran ó sọ̀rọ̀ àrẹ dẹranko. Tọ́dẹ bá pa ọrùn gbé ó kú náà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín lónìí mo lálàá mo wá rí mo rọ́tà mi mo bá pàdánù ọ lè mọ́ pọ̀tà rẹ pé pépà lásán lọ pa. Níbi agbára rẹ tó ti pín sí lẹ́nìkan ti bẹ̀rẹ̀. Mo sọ fún ọ ìrírí ayé ni tó yẹ kí ìwọ àtèmi ká fi kọ́gbọ́n. Kò sí irú mi irọ́ ló ń pa, irú Ọlọ́run ni ò sí irú ẹ̀dá pọ̀. Ọdẹ yẹn bẹ̀rù ó ní òní lóhun tó mọ̀ pé bí bàbá òun ṣe lágbára tó ẹ̀rí ọmọbìnrin kẹwàá fagbá. Ó ní ọmọ yẹn wá sọ pé òun kàn fi èyàn hàn ọ́ ni agbára ń bẹ ń bí ọ wà. Mo gbàdúrà fún ìwọ agbára tàbí tẹríba tàbí mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo agbára, ènìyàn lágbára kankan, irú ẹ̀dá pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n irú Ọlọ́run ni ò sí. Agbára tí ìwọ àti èmi táfi mọ̀ pé Ọlọ́run ní gbogbo agbára
tó ní gbogbo agbára láyé àti ní ọ̀run, k'Olúwa kó fi fún ìwọ àti fún èmi ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àmín.